máa wò mí o bí mo ṣe ń fi jó gbàrí ayọ̀ mi sẹ́, máa wò mí o máa wò mí o bí mo ṣe ń fi jó gbàrí ayọ̀ mi. Ijó ẹ̀dá ijó ti yá, èmi dẹ̀ ṣe iyebíye o níwájú Olúwa. Mo precious, mo ṣe iyebíye o níwájú Olúwa. Má ṣe báyìí, aráyé máa halẹ̀ mọ́ mi mọ́, mo wà níwájú Olúwa. Gbogbo ọ̀tá mi lọ kú lè tẹ́bọ̀, mo wà níwájú Olúwa. Èmi ṣe iyebíye níwájú Jésù, mo dẹ̀ ṣe iyebíye níwájú Ọlọ́run mi. Ọmọ lójú Ọlọ́run ni mí, ìyẹn ló mú mi precious. Àtúnbí nínú Jésù ni mí, ìyẹn ló mú mi precious. Mo ṣe iyebíye lójú Olúwa, mo precious. Ilé máyé ló ṣe dá mi sí, mo precious. Ilé gbéga ni mo ṣe wà láyé, mo precious. Kò lè gbà fọ́tà pé kó rí mi mú o, ìwọ náà máa kọ́. Kò lè gbà fẹ́ṣù kó fọwọ́ kàn mí o, mo precious. Ọ̀tá má ṣe gìràgìrà mọ́ mi mọ́. Gbogbo gìràgìrà rẹ nothing for you, mo precious. Má ṣe gìràgìrà mọ́ mi mọ́, má ṣe gìràgìrà mọ́ mi mọ́, má ṣe gìràgìrà mọ́ mi mọ́, má ṣe gìràgìrà mọ́ mi mọ́. Mo ní Jésù o, mo ní Jésù o, dẹ́fù máa gbọ́sẹ̀. Mo ní Jésù o, àníṣe ò létí. Mo ní Jésù o, ọmọ ṣó ń gbọ́rọ̀ mi dáadáa. Mo gbẹ́dọ̀ Jésù jẹ́ o, ẹ bẹ̀rẹ̀ ká jọjọ́ ijó ẹ̀dá, ijó ẹ̀dá, ijó ẹ̀dá. Torí ijó Jésù yàtọ̀ sí ijó pàlóńgò. Má ṣọ́ bẹ̀rẹ̀. Bàbá bá ti yìn bàbá kẹ́yìn náà fọ́ọ̀lù. Tọ́dọ̀ọ́dẹ tó ṣe fún mi, kò má ṣe fòró lálọ́ ọjà o. Ijó ẹ̀dá kò má gbowó kó gbòbí, ìyìn àtọpẹ́ lórí ìkọ̀ àyà o. Mo yìn ọ́ o Jésù, ó máa ṣe o. Mo yìn ọ́ o, ó máa ṣe o. Ọba tún gbẹ́lẹ́ṣẹ̀ ìwọ ṣàlọ́pẹ́ yẹ. Ó gbé mi lékè, ó sọ mí dá ṣẹ́gun. Gbogbo ọ̀tá tún fẹ́ ṣẹlẹ̀ yà ṣe bí wọ́n ló dì wọ́n lẹ́nu. Ìwọ ṣàlẹ̀ mi ó yìn títí ayé mi. Sọ pé Olúwa lọ́dún mo wà yìí Olúwa. Bàbá má jẹ́ wà ní ojú kan. Olúwa ló ṣì gbé mi sáré gbé mi fò. Tó bá lè ṣe èyí Olúwa, bàbá n ó ròyìn fún gbogbo ayé, n ó ròyìn fún gbogbo ayé. Sọ pé Olúwa lọ́dún má jẹ́ wà lójú kan, sún mi síwájú, gbé mi fò, gbé mi sáré, jẹ́ kí n bá wọn kí n tún kọjá àwọn tó ti lọ nínú ìṣerere gbogbo. Ọlọ́run gbé ọkọ mi fò gbé sáré, gbé ìpè mi fò gbé ìpè mi sáré, gbé iṣẹ́ ìránṣẹ́ mi fò gbé iṣẹ́ ìránṣẹ́ mi sáré, gbé kàríà mi fò gbé sáré, gbé iṣẹ́ mi fò gbé iṣẹ́ mi sáré. Jẹ́ kí ògo mi kó tàn káyé lọ́dún yìí, jẹ́ kí ohùn mi kó kárí ayé lọ́dún yìí, jẹ́ kí ìṣerere gbogbo kó jẹ́ tèmi lọ́dún yìí, àlùyọ gbogbo ìbùkún gbogbo, ìṣerere gbogbo kó jẹ́ tèmi lọ́dún yìí. Ojú rere àánú rẹ kó yí mi ká, kó yí ọkọ mi ká, kó yí àwọn ọmọ mi ká, kó yí ẹbí àti ará mi ká lórúkọ Jésù. Olúwa mú wa tẹ̀síwájú nínú oṣù Máàcì yìí, mú wa tẹ̀síwájú ní ọ̀nà gbogbo, ní ìhà gbogbo, nípa ti ara, nípa ti ẹ̀mí lórúkọ Jésù. Má jẹ́ kí ayé dá wa dúró, má jẹ́ káwọn ìkà kan rí wa gbé ṣe. Gbogbo ohun rere gbogbo tó ṣètò fún ayé wa, fún oṣù yìí, fún ọdún yìí, jẹ́ ó tẹ̀ wá lọ́wọ́ dandan lórúkọ Jésù. Bá ṣe gbìn yẹn bó ṣe máa ṣẹ nìyẹn o, kò dẹ̀ ní yí padà ní orúkọ Jésù Kristi ní a gba àdúrà. Àmín.